mi mo agbala Gabriel tabi Ademola Amusori toye awon eniyan ti nbi mi lere bere pupo bawo ni temi ati agbala Gabriel se je bawo ni ti emi ati Ademola Amuso se je a o paderi a o morari o le ti ri mi ri lori amohunmawoan ṣugbọn koju koju a o ri rari bo le je pe emi Olorun so fun mi pe laipe laijina a ma rira loju koroju pe ohun ma lo fun mi ohun ma lo mi fun bo si mo pe Olorun ke wi be ko ma se be nitori na eyin eniyan Olorun lekan si mo fe gbadura fun agbala Gabriel bo si fe ko fi igbagbo sami ni iwo to ba ni dudu sohun rere oruko Jesu amen oruko Jesu amen oruko lati Jesu amen olorun mo gbadura fun agbala Gabriel ijo na ma jo daru amen Jesu ijo na ma jo baje amen Jesu ohun gogo ti won se nibe je ko ni tesiwaju amen Jesu iranlowo lati gumere agbala je ko ba wa wori amen Jesu agbala Gabriel ma jo daru amen Jesu mo be Olorun ma jo gboku obe amen Jesu ma jo gboku jade amen ohun gogo ti agbala Gabriel ba da ole je ko yori si ere amen awon oluranlowo ni ila ni iwo ni gusu ati ariwa ti won wa run agbala Gabriel lowo Oluwa ma ran won lowo amen Jesu ma kuse fun won amen babu ko fun won amen gba adura na amen tesuaju ko de bajo tawa na amen ko de ba wa na ni enikankan amen ogo ni fun Olorun loke amen hallelujah Jesu agbara wa amen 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 oluko Jesu agbala Gabriel mo ki o adura re yo gba temi lo ni diwo o okunrin ti won pe ni agbala Gabriel mi mo ri o ati rari o ani gogun bo ti mo ngbo nipa re o mu inu dun mu ayo o n fi kunu okan mi eyi to nse fun kristiani tabi muslimi tabi fun awon osere ah ogo ni fun Olorun loke o mo fe le wi pe a o ti riru eda be mo fe gbadura fun okunrin na o de je pe mu oriri mu o se mo gbo gbadura fun o iwo woli Olorun alagba yi lori agbala Gabriel ti a n gbo nipa re yi agbala na o ni daru o ni baje iru ayo ati idunu ta n gbo nipa agbala Gabriel yi yo wonu dile re papa ohun gbogbo to dawole yo yori si rere fun gbogbo eyin eniyan eyi ti e n gbe iranse na lowo soke ti e ran lowo yala ni oke ku tabi ni itosi tabi ni ona rere o wi gẹgẹ bi ikọ ati iriju dawọle yin yoo ma yọ si ere nisiri pe nigba ti mo wa ni ihoho ẹda ṣọọbù pàtẹ bi pa mi fún mi ní oúnjẹ jẹ nígbà tí òǹgbẹ gbẹ mi fún mi ní omi mu wọn ní nígbà wo la ṣe àwọn kan wọnyí oní tẹ ẹ bá ti ṣe fún àwọn èèyàn wọn ti ṣe fún mi níwọn ìgbà tí gbogbo ẹyin ènìyàn tẹ ń tọwọ bo ohun ìṣúra yín láti ran arákùnrin yìí lọwọ tàbí láti gbé e sókè mo gbàdúrà ilé àti ọ̀nà yín pàápàá yóò dìde sókè ogun ńlá yóò bẹ̀tẹ̀ fọhùn nínú iṣẹ́ yín lórí ọ̀nà yín lórí ìdáwọ́lé yín àti fún gbogbo ènìyàn èyí tí kò lé ẹ̀mí àtakò sí arákùnrin yìí o mo gbàdúrà ire àánú àti ìdùnnú yóò wáyé gbogbo ogun ìnira ìnara àti alátakò yóò wọlé níwájú yín fún gbogbo ẹ̀mí bí a bá rí ẹ̀mí alátakò tàbí ẹ̀mí tó ń takò ìṣerere tàbí ìtẹ̀síwájú arákùnrin yìí mo gbàdúrà kó olúwa kó wọnú yín olúwa kó dáwọ́lé yín kí ẹ̀yin pàápàá kẹ́ ẹ lè ṣeré ju bẹ́ẹ̀ lọ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run Jésù olúwa wa a ò mọ arákùnrin yìí rí ohun tá à ń gbọ́ nípa rẹ̀ ó mú inú ọkàn lò ó mú iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run tẹ̀síwájú ó mú ìdùnnú wọnú ọkàn wa a sì ṣeré fún arákùnrin náà. Bá a ti wí bẹ́ẹ̀ ni yóò rí àṣẹ ọ̀run.